Africa Content TV. Orúkọ mi ni Oyindamola Barakat. Mo jẹ́ àkọ́bí olóògbé tó jẹ́ Sisi Quadri. Àkọ́kọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba because wọ́n ní wípé alápàdúpẹ́ lọ́lọ́run. Gbogbo nǹkan dáradára ni ó dẹ̀ máa ń dá. Ẹlẹ́ẹ̀kejì, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí dájú mi. Mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí ẹ̀gbọ́n wọn, ìyẹn Alájà Àníkẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ó ní wípé téèyàn bá ní àwọn mọ̀lẹ́bí tó dáa, ẹ jẹ́ ká yìn wọ́n. Èmi ni ọmọ wọn tí mo ṣì wà ní ọ̀nà jíjìn, ẹ̀yin lẹ bá mi dúró tì wọ́n. Tẹ̀ ṣojú tẹ̀ dẹ̀ sí ẹ̀yìn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Engineer Swipe náà. Mo mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe, wípé iṣẹ́ yín kò gbà kẹ́ máa dúró sí ibi tó jìnnà. Ẹ fi ibi iṣẹ́ yín sílẹ̀, ẹ dẹ̀ dúró ti olóògbé títí nínú àgbéká níbi ká máa sáré kiri. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àìgbọ́n wọn náà, bóyá Mutairu. Ẹ ṣé gidigidi. Ẹ ṣé ẹ kú àdúrótì. Ọmọ ìyá yín ò ní ya. Gbogbo nǹkan tí kálukú bá ní. Ẹ ṣé mo dúpẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn náà. Àwọn actor tó wá àti actress tó wá pẹ̀lú gbogbo táǹpà pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé àkúrò ẹ ṣé nínú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn actress àti actor pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọkọ mi tí tó ń gbìmọ̀ láti papọ̀ láti ṣerú nǹkan báyìí fún bàbá mi. Ẹ ṣé mo dúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Sídí àti Apá. Ẹ ṣé ẹ ṣojú ẹsẹ̀ yìí àti Àjàǹbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Bíọ́lá Fowóṣeré tó sìn gbogbo yín pátápátá àtàwọn tí mi ò lè dárúkọ tán, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé ẹ ní fi rú ẹ̀gbá Ọlọ́run ọjọ́ máa jìnnà síra. Ó lè ní pé yìnyín náà káyé ẹni náà pé tí bàbá mi ṣe máa ń sọ fún mi, wọ́n ní pé àwọn ò lè gbàgbé olóore àwọn. Wípé ẹni tó bá ṣoore fún ni oyin èèyàn máa ń kí ẹni náà. Mo kí fún mi Awẹ́lẹ́wà. Yọ àlóye tìǹà yọ ẹ sí níbí báyìí pẹ̀lú ọ̀ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ṣì máa dé báwa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Olóògbé ó mọ orúkọ yìí tẹ́ ṣe nínú ìgbésí ayé. Ó dẹ̀ máa ń sọ fún àwọn ọmọ ẹ̀ náà pé ẹni tó bá ṣe oore fún ni kéèyàn dúpẹ́. Ẹ ṣé gbogbo èèyàn alápapọ̀ tó wá náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ̀yin fi irú ẹ̀gbá, ayọ̀ yóò dẹ̀ ní dìbànújẹ́, ògo yóò ní wọ̀. Ẹ ṣé mo dúpẹ́. All right, ẹ ṣé gan. Sóhun tá lè ṣe sí ọ̀la lè pẹ̀jù fún ẹ lèmi ẹ̀kọ́ tó rí. Ìmúra sí ìdẹ́kọ̀ sọ́kọ̀ sọ́kọ̀ ṣe sí ọ̀la lè pẹ̀jù fún ẹ lèmi ẹ̀kọ́ tó rí. Ìmúra sí ìdẹ́kọ̀ sọ́kọ̀. Ìmúra sí ìdẹ́kọ̀ sọ́kọ̀ kò sóhun tá lè ṣe sí ọ̀la lè pẹ̀jù fún ẹ lèmi ẹ̀kọ́ tó rí. Ìmúra sí ìdẹ́kọ̀ sọ́kọ̀ oníkọ́lù ti gbọ́ pé tọ́sálà gíga ìtàn olókọ̀ sílẹ̀ báwọn ayé máa rí gà tó bá kú tọ̀hún bá ní àyàgbàgbé rẹ̀ àìdá gbúdọ̀ bá ó sọ pé ó bá kú tán ṣe ló dàbí àlà Sisi Quadri Children. Ọmọ tọrọ ni àná báyé pé kí ló fẹ́ dá ó dá ló bá dà náà tó yẹ kó máa dúpẹ́ olúwa mi ò jọ ọlọ́run bá dà lábẹ́. What a beauty is true elephant. Lọ́lá ní Sisi Quadri ló ti tọ́ nìyẹn. Lọ́lá ní Sisi Quadri ló ti tọ́ nìyẹn ni. Bàbá mi kẹ́bi yóò sì orí tí kò gòkè. Ikú wá sí ìdẹ́kọ̀ sọ́kọ̀ sọ́kọ̀ láti ṣe fún ọ̀sán lè pẹ́ òfin. Bébí ẹ̀kọ́ kan ẹ máa kó ojú ògbóni àti ojú kú. Ìsámà sọ̀kọ̀. Ẹ̀dá tó bọ́ mi. Sisi Quadri máa ẹgbẹ́ o ẹgbẹ́ kẹ̀kẹ́.
ni ò jẹ́ kọ́mọ ọlọ́run. ẹjẹ́ tún gbọ́ mí kó tó di wípé àwọn àáfàá wa láti ilẹ̀ Ìkirè Àpòmù àáfàá wa Ọmọ́sàléwá ọ̀gá ńlá láti ìlú Ìkirè wọ́n nítorí Sisi Quadri làwọn ṣe wọ́n láti ìlú Ìkirè pé láàrin ìṣẹ́jú kan wọ́n bá ṣe àdúrà fún Sisi Quadri.